Oh, yeah, I'm awesome.
做主持人。O le ma ke gbogbo eniyan laye amọ bo ba lorun asa yan fe ke ninu ogodi don lohun ti o toba o lorun eru wa ma ba mi mo mi ti ba re ni bi to tun serere awon ti gbogbo wa mo se ni bi pe kai ni yan ni ṣùgbọ́n mo máa rí ọ̀la nínú ẹ bó bá ti ń kọrin nǹkan yẹn á gbé mi èmi ò kí ń fowó mi sínú igbá nínú chest pocket rẹ òun lè mi máa ń fowó sí mo rí irúgbìn kan tí ó fọhùn ẹ wọ máa nà olóńgbé mi wá kọrin níbo ló dé ọjọ́ máa fẹ́ la àwọn kan túbọ̀ tó máa dìde bẹ́ẹ̀ni àwa máa di girama tó bá yá ẹ ó máa kọrin inú wa yóò máa dùn ìgbà tí irun funfun bá ń yọ lórí wa a máa fògo fẹlẹ́dùmarè ọba tó gbé ní vibrasi dìde ẹ ò sì ní bàjẹ́ bẹ́ẹ̀ni ẹ ò ní bo ojú ọlọ́run jẹ́ ẹ nítorí pẹ́ ń lo ẹ̀dẹ́ bẹ́ẹ̀ dẹ̀jẹ́ lórúkọ jésù olúwa wa living praise owó kan ni wọ́n fi mẹ́ni tó ń sin ọlọ́run jíìpù kọ mọ́ṣọ̀ kọ òòrí nígbà tó pe jésù ó ní ó wá bó bá lè tẹríba gbogbo tí ń bẹ̀ láyè máa fún ọ ó ní tó bá lè tẹríba gbogbo tí ń bẹ̀ láyè máa fún ọ ni living praise sí òun ń gbọ́ nǹkan kan ló yé jésù bẹ́ẹ̀ mi lónìí tó ń fi halẹ̀ mú mi yẹ wọ́n ti bú mi wọ́n ní yẹmí mọ́tò jágbajàgba tó ń gbé kiri yẹn ẹni tí bẹ nínú mi ní o ohun tí mò ń gbé káàkiri yẹn ayérayé fi ń tẹ̀lé ara bá ní nǹkan ara kò sí èso òdiwọ̀n yìí nǹkan mi wọ́n tó ń dùn mí wọ́n tó múnú mi dùn nínú ẹ bẹ́ni tí bẹ nínú rẹ̀ ṣe tuntun bẹ́ẹ̀ ló ṣe tuntun
awon kan da soro won aso won da nita aye won si duru o ma da wole ti ma da ni ko sile o ma da wole ti ma da ni ayo sanuro mama jawa o jesu mama je da wole living praise on don't say na ni o ma je ma teriba fen ton lo o welcome bara re lori agon la ton be loge yemi debire 22 years ago ori pe mo si relevant mi o ki so fun yan pe ku jo meta se wa korin ba se si na ku mi o mo ma jemu yan ni mo fi bo da ma jemu wo ma du o fe wo ma du o pe o wa korin awon to binu si odo oni ni choice eyi ni ayan fi omo mi anything no me do sigidi gidi agbara to kede jesus living praise pelu mi ni a pe nile alawo funfun a pe nile alawo dudu ogun esu ti ba nbe lawon ilu ko teriba omo olorun olode oya lo mo gba ile oya lo ma gba ile oya lo mo gba ile ibi yi ko fesi engineer bina ye se papo tan tele agbara olorun alaye yo se didi yi e oni saline o to dara loruko baba loruko mo nitori pe teri ba fun bani o gbogbo yo ma se dede ta ba ri ntesu fe jo yin sun le lori lowo ayeraye yo da lebi be la ri loruko jesu oluwa wa decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided.